Genesis orí 13 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 20. Sárà sì di ẹni 137 ọdún. Iye ọdún ayé Sárà lé èyí. Sárà sì kú ní Kíjàpà, èyí náà ní Hebroni ní ilẹ̀ Kénáánì. Ábúráhámù sì wá láti ṣọ̀fọ̀ Sárà àti láti sọkún rẹ̀. Ábúráhámù sì dìde kúrò níwájú òkú rẹ̀, ó sì sọ fún àwọn ọmọ Hétì wípé, àlejò àti àtìpó lé èmi ṣe lọ́dọ̀ yín. Ẹ fún mi ní ilẹ̀ ìsìnkú láàrin yín, kí èmi kí ó lè sin òkú mi kúrò ní iwájú mi. Àwọn ọmọ Hétì sì dá Ábúráhámù lóhùn, wọ́n sì wí fún un pé, olúwa mi, gbọ́ tiwa, alágbára ọmọ aládé ni ìwọ láàrin wa. Nínú ayò bojì wa ni kí o sin òkú rẹ. Kò sí ẹnikẹ́ni nínú wa tí yóò fi bojì rẹ dù ọ́, kí ìwọ kí ó má sin òkú rẹ. Ábúráhámù sì dìde dúró, ó sì tẹríba fún àwọn ènìyàn ilẹ̀ náà, fún àwọn ọmọ Hétì. Ó sì bá wọn sọ̀rọ̀ wípé, bí ó bá ṣe pé ti inú yín ni kí èmi kí ó sin òkú mi kúrò ní iwájú mi, ẹ gbọ́ ti èmi, kí ẹ sì bẹ̀ Éfrónì ọmọ Sóhárì fún mi, kí ó lè fún mi ní ihò Mápélà tí ó wà ní òpinlẹ̀ oko rẹ̀ ní ojú owó ni kí ó fi fún mi fún ilẹ̀ ìsìnkú láàrin yín. Éfrónì sì jókòó láàrin àwọn ọmọ Hétì. Éfrónì ọmọ Hétì sì dá Ábúráhámù lóhùn lé etí gbogbo àwọn ọmọ Hétì, àní lé etí gbogbo àwọn tí ń wọ ẹnubodè ìlú rẹ̀ wípé, bẹ́ẹ̀ kọ́, olúwa mi, gbọ́ ti èmi, mo fi oko náà fún ọ, àti ihò tí ó wà níbẹ̀ mo fi fún ọ. Ní ojú àwọn ọmọ àwọn ènìyàn mi ni mo fi fún ọ, sin òkú rẹ. Ábúráhámù sì tẹríba níwájú àwọn ènìyàn ilẹ̀ náà, ó sì wí fún Éfrónì ní etí àwọn ènìyàn ilẹ̀ náà pé, ǹjẹ́ bí ìwọ ò bá fi fún mi, èmi bẹ̀ ọ́, gbọ́ ti èmi ò san owó oko náà fún ọ, gbà á lọ́wọ́ mi, èmi ò sì sin òkú mi níbẹ̀. Éfrónì sì dá Ábúráhámù lé ohùn, ó wí fún un pé, olúwa mi, gbọ́ ti èmi, 400 òṣùwọ̀n ṣékélì fàdákà ní ilẹ̀ jẹ́, kí li èyí ní láàrin tèmi tìrẹ, sáà sin òkú rẹ. Ábúráhámù sì gbọ́ ti Éfrónì. Ábúráhámù sì wọ̀n iye fàdákà náà fún Éfrónì, tí ó sọ lí etí àwọn ọmọ Hétì, 400 òṣùwọ̀n ṣékélì fàdákà tí ó kọjá lọ́dọ̀ àwọn oníṣòwò. Oko Éfrónì tí ó wà ní Mápélà, tí ó wà níwájú Mamre, oko náà àti ihò tí ó wà nínú rẹ̀, àti gbogbo igi tí ó wà ní oko náà, tí ó wà ní gbogbo ẹ̀bá rẹ̀ yí ká, ni a ṣe dájú fún Ábúráhámù ní ilẹ̀ ìní ní ojú àwọn ọmọ Hétì, ní ojú gbogbo àwọn tí ń wọ ẹnubodè ìlú rẹ̀. Lẹ́yìn èyí ni Ábúráhámù sin Sárà aya rẹ̀ nínú ihò oko Mápélà níwájú Mamre, èyí ni ní Hebroni ní ilẹ̀ Kénáánì. Àti oko náà àti ihò tí ó wà níbẹ̀ ni a ṣe dájú fún Ábúráhámù ní ilẹ̀ ìsìnkú láti ọwọ́ àwọn ọmọ Hétì wá.